àbúrò rẹ̀ ló ní kí ọ o àwọn àbúrò rẹ̀ ló ní kí ọ délù bàbá tó bí ọlọ́mọ MC Bá o ọmọ Àkúrẹ́ ni ọ o ìwọ lọmọ Àkúrẹ́ olóyè mẹ́kun ọmọ amúdásílẹ̀ mógún ẹnu pani Adédọ́lápọ̀ o ìwọ lọmọkùnrin tó kó bọ̀ ó fàgàdà péré ọmọbìnrin tó kó bọ̀ ó fòsì mi ló pẹ́ fún òsì Àkúrẹ́ wọn láṣọ àlà bàbá yìí ti ń bẹ lókè tí yín yẹ́rìyẹ́rì ọmọ olómi méjì àìpọ́n Àríkẹ́ o ìwọ lọmọ olómi méjì abùẹ̀ ọmọ olómi méjì àtẹ̀kàn mọ́lẹ̀ pọ̀nkan nílé bàbá tó bí ọlọ́mọ Àkúrẹ́ lómi méjì ó fèdìdì ṣàlà àláwá ṣe bẹbẹ ó sì domi ọmọ Adédọ́lápọ̀ o ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kun MC Bá o n ó yára kí ọ dóríkì ilé bàbá tó bí ọlọ́mọ èèyàn kí lóríkì ìlú kó má lóríkì ilé bàbá tó bí lọ́mọ Àríkẹ́ o ìwọ lọmọ ogun sáì àrìn ọlọ́tí odù kẹ̀kẹ́kẹ́ náà mú gbẹ̀yọ̀rù sáì àlọ́ rẹ̀ ló fọ́ sí lókè àrò MC Bá o ìwọ lọmọ àtẹ́mọ́jọ bí ẹni tẹ́wọ́ òkìgbèdè mọ́jà kí gbóyẹ̀gùn ọjà kí wọ́n jókòó sílé kí wọ́n lo aṣọ alárànbarà nílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ obìnrin ọmọ ọkùnrin Adédọ́lápọ̀ o ìwọ lọmọ alágogo àjílà gbọ̀ngbọ̀n lọ́jọ́ ìsìn òwúrọ̀ ọmọ amúmọ́lù sọdún ìgbàgbọ́ ọmọ bàdí ìyẹn bá kú àtàlálọ̀ màmá rẹ ló ní kí o Olúwatóyìn Tíṣẹ̀hún ló ní kí ọ Olúṣọlá Gold ló ní kí ọ bó ti ṣọdún èyí ikú ò ní wọlé rẹ bó ti ṣọdún èyí àrídùnnú rẹ ò ní dàrí bànújẹ́ o.